pataki o se koko eni odun baba laye o ye ko so pe olojo ibi bo ba e yo oku orire congratulations on your birthday today. Pastor Owolabi James, Oyewole, happy birthday to you, sir. Mo ba yin dupe lowo Olorun oba mi oke, alagbada ina alawo tele orun, ataye se ataye ro. Oba nla tun pa yin mo, sir. Lati bere pepe aye yin wa te fi dagbalagba. Pastor Owolabi James, agbada ope yin ati opo ola ati opolopo orin hallelujah. Ni kun ila fin ni mo ba yin wa ke fun Messiah oba. Pastor Owolabi, olojo ibi o oma fi malu shodrin gbagbo oma la gogo ajilu gbangan gbangan ni sosi omo Olorun omo baba mi okiki okata tin komo re laya eku odun eku iyedun o iranse Olorun pataki ka biesi o se agbe oruko re ga lori iranse re eni nla eni pataki eni mimo eni ami ororo re to pe to yan Pastor Owolabi James, Oyewole, congratulations to you, sir. Bibeli lo wi ko dara ka mo kojo ori wa, mo nla fi mo ba yin dupe o. Mo ba yin dupe wi pe ojo ori yin tun le kan si, anikun owo daddy, anikun omo, anikun mere mere. Iji ise iranse ko ni ja yin. Pastor, e ti mo ni ye yin na o. A o jo dele ologo si mi ni. Lolo Olorun oba mi oke. Pastor Owolabi, Oluwa ni Oluso Agutan yin ko ni fi yin sile lai lai. Be ba wa se yi tan o. Ke tun se bi si ninu owo, omo, alafia ati efun tin se bale oro. Win la fi mu odede wa bi o. Iyawo yin, ayanmo yin lati ode orun. Oluranlowo t'Olorun oba mi fi kun yin le lati ode orun wa. Lo ni kikun la fi wa mo ki yin wi pe ku odun oni o. Oni be ba se yi tan, oni ke tun se mi si. Oni iba mi to kere o tobi, oni ko ni yale yin lolo Olorun oba mi oke. Gbogbo awon omo yin, won ni daddy long life and prosperity. Won ni logun logun la n bojo o. Won ni logun logun la n boshu. Won ni be ba se yi tan, ke tun se mi si ni. Baba wa pe talake wi ara ti n pede ara. Kun la fi le mi je o. An be ni tosi o, e pe wa. Ka wa ba yin gba ayẹyẹ yin laruga loniruru ayẹyẹ te ba fe se wa o birthday surprise alaga duro alaga bere cultural display mc queen laughing lo le se o e pe wa ka wa ba yin se kodun mi ni jojo.